man. Jenny Toto ni mo wi fun yin. Arakunrin ti oruko re nje Nigeria si fi kora pariwo to. Oni ki lo ndu ninu yin? Ki lo se yin den fe yin? Yes, eka. Eyan alai ni ronu won won yi. Emi se ati pe omo meta le logota. Titi dili yo. Yes, eka. Yes. Ti emi ko si ri ohun rere kan toka si. Yes. Ti eyin tin fi ododun se ayeye fun mi. Yes, eka. Nje nitori na. Okay. E ma si se pe mi ni Nigeria mo. Dagini doro ni oruko temi. Emi ni egbon boda ode. Sikiasi. Eyin ko je ki emi ko ise tan. Ki e to fun mi ni ominira. Yes, eka. Sawo. Ominira na. Ti di omi inira. Jesus Christ, I'm feeling devastated. Ni panza ta ya bala da mi. Ta ni omi inira na ti jo mi inira. Omi inira na o jo mi inira. Blood of Jesus pay. Wa wa gba adura sa. Wa loluwa o. Oluwa o. Ta le ni na. Ta le ni na. To be so mi inira di omi inira fun mi. Oluwa. Abara ina re o. Ba mi fi fole kon. Fi fole kon. Divo. Divo. Loruko Jesu emi mimo o talento beto minira do minira fun mi oluwa abara ina re o fi folepon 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 tori bo se like to comment papa n ba ri o tu wa share video yi aye ori bakan na mo gbagbe olokun boy loruko mi.